Killer Ball Live TV. Oluwa da mama si fun wa. Mami. Mama dara o le wa. Ibi kibi to wu ko le lo. Oba oke asha lati le yire. Mami o wa pe la ye. E pelu ogun Olorun. Ile ise yi ni ki won fun yin mama e omo yin to e ba like e fi le lo ki won lo re juno account yin ko mo ro pinpin e ti ri nkan kan e gbale Stephen Akintayo oni mo si o ami oni moya ami idamu wahala oni je ami awon omo re oye won yan ju ami Akoba adaba lenu ise ni ri. Ami. Ọlọrun o gbori yin soke. Ami o. Gbogbo rogbodiyan ko ni dele enikan. Ami. Agbara Ọlọrun. Ami. Adupe pe okun seki yin ni e ma je osonu. Iya wa. Hey, o tobi lowo iya, iya ni ba mu dani. Bo ti e sonu a ko mi fun won. O tan suga ja. Mama. Iru ebun kabiti bayi. Emi gugun ni san ya ogbon wo le ta temi yin fi gun bayi iru ogbon wo iru awon nkan wo ka won mo ewe osin ki won le fi kogbon ni o baba wo ni alayo wo ni olokiki ni abe okuta won ti fowo ju owo sakanti yin won ni owo omo ro pepepe nbe iya yi oni ola ti ke oni Bola Akinlaja olohun na ti send owo si yin bayi o Bola Akinlaja olohun ti send owo oni sugbon tohun ni ko won e announce iye to n ba send e se nle ni ba sise lai boju weyin lai roju o lai kusinu daju ajo nbo igbeyin o ni ba sise Lai boju weyin 20,000 kan tun wole Prince Tobi lai kusinu daju ayo nbe ni gbeyin oni oko mi ni oni oko mi oni kabiyesi olo gbogbo a gbodo se imelenu se keyan ma se mele imele oda Ole afajo. Ole oda. En to ba sise. To fara sise. Bo ti wo le to igbeyin re oda. Amen. Igbeyin gbogbo yin oda o. Bola Akinlaja, o na ti send owo si yin o. Bola Akinlaja ti send owo si yin. O ro pinpin. E ba mu phone mama ki gbogbo e jo mo ro mo wa la bayi. E mo ba mu phone mama o. Emi yo nlo osogbo ni o mo ti gbadọ yin ti pe ba osun Adams won send owo si yin lati Dubai owo nla ni won send si yin lati Dubai ba osun omo Ibadan ni sugbon Dubai lo fi se ibujoko awon eyan rojo owo fun mama yi what is account number won ti pin e mo sale won ti pin account number yen mo sale e lo wo nbe e lo wo account number wa nbe Woli Alayo e ba gbadura fun won Olorun je mi won ogun mama bi eyan ba fe kemi ohun ogun papa julo awa ode omo ode sin ta wa nbi igbese wo lo ye ke eyan ma gbe temi eyan o fi gun ti o ni gungun ya yo da fun seri te eyan ba se wa bayi ka ma se nti o to ka ma se nkan ti o e soro nu kini ka ma se nkan ti o to nti o ye omo luabi bi iru awon kini e wo sale bi phone yin yen Sabina Falomo isale abe phone yin bi won kokola olotu si nlonda re te ba yo gbe account number e jade e ti ri ni sale abe phone yin en so nle gbogbo oro ti n so ni pe ke eyan te pa mo se Komo jeje kuje
Ade ita adekunle o send owo sin iya account yin o kun faya le ni ke to dele be ni iwon ba ti ata le fi contribute on ta le fi da yin lola ara ti ana la nseun gbogbo awon ti ran si send owo sin gbogbo won pata won o fowo pawo o ferege jobi amen woli kan wa sori eto yi o so wi pe be eyan fa fe dagba ogun te eyan fi dagba ni pe gbogbo en ba ti lewu lori laye ma ta won lore bo ba ti ta elewu lori lore laye olohun wo si tun ma fi ku ojo ori eyan eyin na oni kanju ku o eni soku eni tete ku o iya wa film po te se si a jo se fi nbe ba pogorun odun ni to pe retire segun adigun o ya ka retire mi o si segun o ya ki ma segun adigun a retire yin sugba e ti e pogorun odun na e pogorun odun segun adigun o ti send owo sin sin to ro pepepe la kanti yin eh eh se mo gba lati mama mama please mama to pray eh and the kanike gbadura fun se ti send owo si mama ni gbogbo adura ofurufu osin ni o adekita adekunle ni e gbadura fun ke to mo lo ni ke jo ade itan eh adekunle o ni ke jo ke gbadura adura e ti gba adura re ti gba adura re oni suna amen lagbara olon okay le o ma lo amen oni sala ni to da o amen yeah Killer Igbo Live TV ikoni amuludu akoko ton gbe asa ti ise le yoruba laruge atagbantagba lode tagbangba lo ti papa to ni kilo ni tagbangba o se awon gbankogbe alanirin eto odo wa lo sodo si mo le ma le so yinbo pupo but inu yoruba ti mo so awon kan yo yoruba nbe se bawa na ko olorun oba ni kamu lati Killer Igbo Unlimited Killer Igbo Unlimited ladun eto ti ko lafiwe alara kwara ori eto alara kwara ni awai lori Killer Igbo TV olo ata tomatoes alubosa eyin mole carrot mole tun fi hot dog na se melo la fe ka ninu eyin adepele KPK ko poke Killer Igbo lo nje be ka se akale awon ayeye lona ti igbalode leyi teyin o si gbadun e Killer Igbo Live TV gbonpa fun ipolowo oja tabi akale ike ayeye te ba fe se iyun event coverage pelu owo ti o ganilara Killer Igbo Live TV eranbo mawo na tia